أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين الحمد لله أدوك فولم أتري كيك فوق واسج والنبي محمد أسكب يا صلاة يا ترى الواجب جاري أنت أموان بيتي بوها tẹ́lẹ̀ láǹfààní àti gbọ́wọ́ àtàwà táwọn ayé àyè ní olúwa mọ́sàfí sórí ẹ̀ta fẹ́ni kọ̀ọ̀kan wa a kí gbogbo jọmọ́ mùsùlùmí lẹ́rúkùsù gbogbo ayé níbi tí a ti ń jọ ń wọra wa táàtí tó ń gbọ́ra wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sórí ètò yìí tó wà ní léyìí tí gbogbo wa jọmọ̀ sí wà sí jímọ̀ tí mo ń jáde níkànnì amóhùnmáwòrán léyìí tá a mọ̀ sí just invent online tv láti ẹni mi ọmọ ìyá yín ní ẹsẹ̀ slab fadlatu sheikh al-himam abdulghani akinko alalibasa léyìí tí àmọ́ ń bára wa sọ ọ̀rọ̀ ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ jẹ́ mọ́ mùsùlùmí kí ni tá a mú wá fúnra wa tá a fẹ́ bára wa sọ ní òní ó náà ni wípé irú ọmọ ìyá mi tó ń gbọ́ mi níbi tó ti ń gbọ́ mi irú ọmọ ìyá mi tó ń wò mí níbi tó ti ń wò mí mo ní ìró ìdùnnú fún ọ wípé ìró ìdùnnú náà ni mo fẹ́ kó o máa gbọ́ báyìí pé wàlá tahsan la tahsan irú ọmọ ìyá mi mọ́ banújẹ́ o la tahsan mọ́ banújẹ́ àwọn nǹkan mẹ́rin kan bẹ tí ẹrú máa ń banújẹ́ lé lórí bẹ́ẹ̀ sì ni kò tọ́ kẹrú ó banújẹ́ lórí ẹ̀ nítorí pé àwọn nǹkan náà kò tí ì kọjá bẹ́ẹ̀ sì ni kò tí ì pẹ́ jù nígbà tí ẹrú bá ń retí ẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ọlọ́run sọ́nà alukur'an kẹrí ìbádẹ́ a'udhu billahi wọlé àtàṣánù ẹsọ fún wọn wípé kí wọn má kọlẹ o ẹ má jẹ kí wọn kágara ẹ má jẹ kí ara wọn ó lẹ wọlé àtàṣánù bẹẹ sì ni ẹ má jẹ kí ìbànújẹ ó wà lára wọn ẹ má bànújẹ nítorí wọnyí bẹẹ sì ni ẹ má jẹ kọkàn yín ó lẹ ẹ má jẹ ara yín ó lẹ nítorí àwọn nǹkan wọnyí kí làwọn nǹkan náà akọkọ ńbẹ ni wípé gbogbo ẹdá láyé òní máa ń fẹ kọlọrun ó sòun lọlọrọ gbogbo ẹ̀dá láyé ni máa ń ní àjàlí sí pé kọ́lọ́run kó sòun lólówó gbogbo ẹ̀dá láyé náà máa ń fẹ́ dọlọ́lá ṣùgbọ́n èyí tí máa ń ṣẹlẹ̀ láàánú ni pé ẹni ọlọ́run ò bá dá lọ́lá látàárọ̀ ọjọ́ rẹ̀ yóò wá ti jákàmọ̀ náà pé ọlá àwọn ò lè dé mọ́ lọ́sàn-án ẹni ọlọ́run ò sọlá fún mọ́ lọ́sàn-án ni yóò ti rí i pé ó ti parí náà nù ni òun ò lè lọ́lá mọ́ lálẹ́ olúwa jẹ́ ká mọ yé wa wípé àtọ̀árọ̀ àtọ̀sán àtàlẹ́ kò sígbà tọ́lọ́run ò fi lè dẹ ẹrú lọ́lá ìwé ẹrú tọ́lọ́run bá dá lọ́lá lọ́sàn-án ó lè fi ọlá rẹ sí alẹ́ kódà bí ò bá dá ọlá lẹ́ tí ò dá ọlá lẹ́ ni náà nígbà tó bá di ìparí lọ ni kò fi ọlọ́run mọ́ dá ọlọ́lá kó mọ́ sí ọlọ́lá ẹlòmíì mẹ́ tó jẹ́ pé ngbà jí ayé rẹ̀ ó wá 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 kò síṣẹ́ tí ò ṣe ọlọ́run ò fi kó tara rẹ̀ là ọlọ́run ò ní ò tọwọ́ rẹ̀ lànà pẹ̀lú iṣẹ́ tó ń ṣe àmọ́ àálà ọ̀ bó ní ti wá là ni pé ọmọ rẹ̀ àbí ọmọ ọmọ rẹ̀ grandchildren olúwa ní òun ni ó wà á jẹ ọlọ́lá tí ó wà á dá lọ́lá òun ni ó wà á gbé àsìkí fún bó bá wá gbé àsìkí fún gbogbo tí ń bà ọ́nú jẹ́ pé ọlọ́run ò kójọ fún ọ ni ọmọ ẹni ni ó wà á ṣe fún ọ ó wà á rí orí ẹni látara ọmọ ẹni sẹ́yìn òun náà ó yẹ kó fi ọlọ́kàn balẹ̀ pé owó tó ò tí ì ní báyìí kò kúrò lé ní lọ́la o nígbà tí o ò tí ì kúrò láyé o sì láǹfààní àti gba orí ọlọ́run léyìí tó ò fẹ́ nu ayé ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé bó bá ṣẹ̀ wá lówó ọ̀hún náà tán náà owó tó ń wá káàkiri ọ̀hún náà ẹlòmíì lówó ọ̀hún náà owó náà ni òjò gbélé mọ́fà owó náà ni òjò dárè mọ́fà owó òun náà lójó sọlé rẹ̀ di ọgbà ẹ̀wọ̀n tí wọ́n di kiribiti tí ò lójú rí ta tí ò lè dání tí ò fọkàn balẹ̀ mọ́ nítorí owó ọ̀hún tó bá rí bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tó kejì rẹ̀ ń bẹ̀ tí ayé máa ń fẹ́ tá a máa ń wá tá a máa ń rò pé bọ́lọ́run bá ti fún wa bí ìgbà pé a lè ní mọ́ òun náà ni ọmọ bíbí gbogbo ẹ̀dá ni máa ń wá ọmọ bíbí o gbogbo ẹ̀dá ni máa ń fẹ́ kọ́lọ́run ó bùn ún lọ́mọ kó tó kúrò láyé ẹni ọlọ́run bá wá bùn ún lọ́mọ látàárọ̀ ọjọ́ rẹ̀ nígbà tí ṣe márèjì nígbà tí ṣe ìgbéyàwó tọ́lọ́run tí ì fún un lọ́mọ kò tí ì pé o ò lè bímọ o ọlọ́run ò pé ó lágàn ọba fúnra rẹ̀ ọlọ́run fúnra rẹ̀ ló ròyìn ara rẹ̀ lágàn ọlọ́run fúnra rẹ̀ ló ròyìn ara rẹ̀ lágàn kò pé wẹ́ ẹrú lágàn ọlọ́run lọba tí sọmọ fọkàn balẹ̀ yóò ṣe fún ọ tó bá yẹ pé lóòótọ́ o gbà pé ọlọ́run ló lè ṣe ọmọ fún ọ ìwọ gbọ́lọ́run tóbi lẹ́ẹ̀mẹ́ta láàyè tó wà ní náà tó bá ti gbọ́lọ́run tóbi lẹ́ẹ̀mẹ́ta ni o mọ̀ pé àṣẹ ọlọ́run ti di ara rẹ olúwa wá ní ká sọ fún ọ wípé wọ́n lè tàṣánù wọ́n bànújẹ́ wọ́n lè tàṣánù wọ́n bànújẹ́
ma ja kan mo na po le ro mo bi mo nitori olohun gangan la gan awon eru re la bi mo awa lo fomo royin ko fomo royin ara re o ba ti o wa fomo royin ara re ni na lo le bu eru lo mo ko bi ah to ba wa ni be o ro mo bi la aro ni o ro mo bi losan ni ko ku ma bi mo lojo ale olohun ti si wu e fa awon kan to saaju yawo anabi ibrahim alayhi salatu wassalam o se be fun na lo n pada da lohun wala ba o ti gbo yi wala ba ti so yi wala siko yi na olohun ko ma sa ba wa da gbogbo en tin gbe kan gbogbo en tin woju olohun lori e olohun ma sa ba wa da lohun belomi na ba wa bi mo ohun na nko omo ti won wa ti patipa to n wa lagidi ni na to n gba nu je lori ni na lelomi bi omo ni na lohun bi ti o fi lokan bale omo ni na ni ku jade sita omo ni na ni fitina re omo ni na ni ba lo koje ti wa ronu pe olohun ko da ko mo wa bun mi lomo o gbon wa peju yi to bun mi to fi mi laya bale yi lo eleke ta teru ma nwa to je pe ti o ba ti ri lo wa ja kan mu na pe abun won le ri mo o na ni ku olohun ni wala tahsanu e ma banu je pe a le se ku fun yin wala ta'inu e ma pele pe awon olohun o le gbe yin sibi te nfe bo ba digbodigbo to wole laaro to olule to wole losan to olule ko pe o ma dide to ba dajale mo o ma won mi lati anawa ni won tin wapo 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 na lasiko yin o ti to ni o ja fun yin tori ke koja o be si ni ko ti peju ko ma se rara ni ohun lo ti ohun lo ohun yato si o se awon pe olohun ni a le se ti won o si debi to fe ni eyi won wa tun mo si pe a ngba mo wa ti ri mo yi in le ri mo iwo olohun se fun mi yo na ni fokan re bale ko si gba ta wo olohun yin dara ninu aye eda ara re ni ko olohun ko ma sa fe ni fokan wa da to ba ri beje mo muslimi ah ipo ti won lu won wa ni o na lelomi ri to fi baye re je o na lelomi ri to fi bale kiyama re je wo ki se ro awon tolorun ti wu e fun ti won na mo wa wa lagidi ko duro de pe bolorun ba se akole ni eleke ri nbe ni pe iteda tun ma nwa ti won ma nfa gidi wa eh ti won ma nfa gidi wa abi ti won ma nro pe olorun ogba o le siju anu awon wo awon lori e mo o na ni aforijin olorun je ko yi eru pe ko sigba to won le forijin eru o ko sigba to won le forijin eru o tori pe won olorun ba o so fun wa nu alquran alkarim o ni la takinatu min rahmatullah ah e ma ja kan mo na pe awon olorun o le forijin yin ma tori pe awon olorun na ni awa la ma se tawwabur rahim awa la forijin eru wa tan ta gba pe re a tun wa ke lori e nitori pe na allahu ghafurur rahim o gangan lo ba ti ma n fori di eru ti si ma n ka eru lori aforijin ni ki wa se pe wa wo pe a ese ta wa se yi sa le ra forijin mo zabu bi tambi kama lan zabalu bi olohun ba ti fe gbadu eru eru tolohun ba fe gbadu a ni o wa tun ba lo sodo re to ba wa ti tuba ni bi gba pe ko se ese ni mo ni bi o ba ti debe mo a wa je mo muslimi yi ni ka di mu o yi ni ka di mu o olohun o so ko kole fun mi ko kole fun mi laaro ko pe ma ko fun won losan ko ko fun mi losan ko pe ma ko fun won lale ile o na lo ko fe lomi o na ni ori gbe njo to ba tin be lohun ko lohun kole fun o mo be lohun pe ko lohun ko bo ko fa ya bale na sibe ko le ma ri be gbe lomi kole loni ko ri be gbe nitori atako awon boko haram aba won ti won ji ni gbe o de ni tohun na o de ni to kole ti o le gbe le ohun ma laye ta wa loni yi ti won sare ki to sare ginu elomi ra moto kale ko ri igun ebu won se ngun okada won gun keke na fe pu won gun fe orun kokan bale o so kale moto ni lelomi ra to fi so di alabo ara nitori pe won fe gun moto moto ni lelomi ra to fi fa seyin gbogbo tolorun ba se fun won laye ma gba pe asiko to fe o se lo se ni na olorun ki se nkan tayo gba to ba da fe ru e bi o ba ti wa se fun won laaro o pe o ma se fun won losan bi o se fun won lasan ma reti e lale yo se fun won ni adie ti o ba ti kun ko o lanfani ati jagbadu iwe eyan ti won nu o ti ku nu aye ni na won na lanfani ati se dada nigba to ba ti gba pe o ba to le se dada fe ru yo se fun olorun abi afola ari abi o afola bo ti to bi o gbogbo ara dunnu ti edi kokan wa reti pe kolorun ko da fun wa olorun mo sa jo mo sa da fun wa ti soju emi wa ni ko da gbogbo ore teni kokan wa reti lodo.